Orin Dáfídì Kẹjidínlọ. Ìwọ, Olúwa, mo ké pe àpáta mi, má ṣe kọ etí dídi sí mi. Tí ìwọ bá dákẹ́ sí mi, èmi yóò dàbí àwọn tí ó lọ sí ọ̀gbun. Gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi fún àánú, bí mo ṣe ń ké pè ọ́ fún ìrànlọ́wọ́, bí mo ṣe gbé àwọn ọwọ́ mi sókè sí ibi mímọ́ rẹ jùlọ. Má ṣe fà mí lọ pẹ̀lú ènìyàn búburú àti pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ tí ń sọ̀rọ̀ àlàáfíà sí aládùúgbò wọn, ṣùgbọ́n tí ìwà ìkà ń bẹ nínú wọn. San ẹ̀san wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn àti fún iṣẹ́ ibi wọn. Gba ẹ̀san wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn, kí o sì san ẹ̀san wọn bí ó ti tọ́. Nítorí pé wọn kò ka iṣẹ́ Olúwa sí tàbí àwọn iṣẹ́ ọwọ́ rẹ̀. Òun ó rún wọn wọlẹ̀, kì yóò sì gbé wọn dúró mọ́. Alábùkún fún ni Olúwa, nítorí pé ó ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa ni alágbára mi àti asà mi, nínú rẹ̀ ni mo gbẹ́kẹ̀lé. Àní ó sì ràn mí lọ́wọ́. Ọkàn mi sì gbé sókè fún ayọ̀, àní pẹ̀lú orin mi mo fi ọpẹ́ fún un. Olúwa ni agbára àwọn ènìyàn rẹ̀, òun ni ó di ìgbàlà àwọn ẹni àmì òróró rẹ̀. Ìwọ gba àwọn ènìyàn rẹ là, kí o sì bùkún àwọn ajogún rẹ. Di olùṣọ́ àgùntàn wọn, kí o sì gbé wọn lékè títí ayérayé.